Jẹ́nẹ́sísì orí 14. Ábúráhámù gba Lọ́ọ̀tì là. Ní àsìkò yìí ni Amrafeli ọba Sinari, Arioku ọba Elasari, Kedolaomeri ọba Elamu àti Tidali ọba Goyimu jáde lọ láti bá Bera ọba Sodomu, Baṣa ọba Gomora, Sinabu ọba Adma, Semeberi ọba Seboimu àti ọba Bela èyí ní Suari jagun. Gbogbo àwọn ọba wọ̀nyí ni ó kó ogun wọn jọ pọ̀ sí àfonífojì Sidimu, tí ó túmọ̀ sí òkun iyọ̀. Fún ọdún 12 gbáko ni wọ́n ti ń sin Kedolaomeri bí ẹrú. Ṣùgbọ́n nígbà tí ó di ọdún 13 wọ́n ṣọ̀tẹ̀ sí i. Ní ọdún 14 ni Kedolaomeri àti àwọn ọba tí wọ́n ti jọ ní májẹ̀mú àṣepọ̀ wá. Wọ́n ṣígun wọ́n sì ṣẹ́gun ará Refaimu ní Asoreti Kanaimu, àwọn ará Susimu ní Hamu, àwọn ará Emimu ní pẹ̀tẹ́lẹ̀ Kiriataimu, àti àwọn ará Ori ní orí òkè wọn ní Seiri, títí ó fi dé Eliparani ní etí ijù. Wọ́n sì tún yí padà lọ sí Emispati tí ó túmọ̀ sí Kadeshi. Wọ́n sì ṣẹ́gun gbogbo ilẹ̀ àwọn Amaleki àti àwọn ará Amori tí ó tẹ̀dó sí Asason Tamari pẹ̀lú. Nígbà náà ni ọba Sodomu, ọba Gomora, ọba Adma, ọba Seboimu àti ọba Bela èyí ní Suari kó àwọn ọmọ ogun wọn, wọ́n sì pa ibùdó ogun wọn sí àfonífojì Sidimu láti kọjú ìjà sí Kedolaomeri ọba Elamu, Tidali ọba Goyimu, Amrafeli ọba Sinari àti Arioku ọba Elasari. Ọba 4 kọjú ìjà sí ọba 5. Àfonífojì Sidimu sì kún fún kòtò ọ̀dà ilẹ̀. Nígbà tí ọba Sodomu àti ọba Gomora sì sá, díẹ̀ nínú àwọn ọkùnrin ogun náà ṣubú sínú àwọn kòtò náà, àwọn tó kù sì sá lọ sí orí òkè. Àwọn ọba 4 náà sì kó gbogbo ẹrú Sodomu àti Gomora àti oúnjẹ wọn, wọ́n sì lọ. Wọ́n sì mú Lọ́ọ̀tì ọmọ arákùnrin Abrahamu tí ń gbé ní Sodomu àti gbogbo ohun ìní rẹ̀. Ẹnìkan tí ó sá àsálà sì wá ròyìn fún Abrahamu, ará Heberu ní. Abrahamu sá ti tẹ̀dó sí ẹ̀gbẹ́ igi ńlá igbó Mamre ará Amori, arákùnrin Eṣkolu àti Aneri, àwọn ẹni tí ó ń bá Abrahamu ní àṣepọ̀. Nígbà tí Abrahamu gbọ́ wípé a di Lọ́ọ̀tì ní ìgbèkùn, ó kó àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ tí a ti bí sí ilé rẹ̀ tí ó sì ti kọ́ ní ogun jíjà jáde. Wọ́n jẹ́ 392 ènìyàn. Ó sì lépa wọn títí dé Dani. Ní ọ̀gànjọ́ òru, Abrahamu pín àwọn ọmọ ogun rẹ̀ sí méjì, ó sì kọlù wọ́n, ó sì ṣẹ́gun wọn. Ó sì lé wọn títí dé Oba tí ó wà ní apá òsì Damasku. Gbogbo ìkógun ni ó rí gbà padà, àti ọmọ arákùnrin rẹ̀ Lọ́ọ̀tì pẹ̀lú ohun ìní rẹ̀, àti àwọn obìnrin pẹ̀lú àwọn ènìyàn tó kù. Nígbà tí Abrahamu ti ṣẹ́gun Kedolaomeri àti àwọn ọba tí ó pẹ̀lú rẹ̀, ọba Solomu lọ pàdé rẹ̀ ní àfonífojì Safi. Èyí ni àfonífojì ọba. Melkisedeki ọba Salemu sì mú oúnjẹ àti ọtí wáìnì jáde wá. Òun ni àlùfáà Ọlọ́run ọ̀gá ògo. Ó sì súre fún Abrahamu wípé, ìbùkún ni fún Abrahamu ti Ọlọ́run ọ̀gá ògo, ẹni tó dá ọ̀run òun ayé. Ìbùkún sì ni fún Ọlọ́run ọ̀gá ògo jùlọ, tí ó fi àwọn ọ̀tá rẹ̀ lé ọ lọ́wọ́. Abrahamu sì fún ní 10% ohun gbogbo. Ọba Sodomu sì wí fún Abrahamu pé, kó àwọn ènìyàn mi fún mi, ṣùgbọ́n mú àwọn ẹrú fún ara rẹ. Ṣùgbọ́n Abrahamu dá ọba Sodomu lóhùn pé, mo ti búra fún Olúwa Ọlọ́run ọ̀gá ògo tí ó dá ọ̀run àti ayé, mo sì ti gbọ́wọ́ sókè pé èmi kì yóò mú láti fọ́nrán òwú títí dé okùn bàtà, àti pé èmi kì yóò mú ohun kan tí í ṣe tìrẹ, kí ìwọ kí ó má bàa wí pé mo sọ Abrahamu di ọlọ́rọ̀. Èmi kì yóò gba ohunkóhun yàtọ̀ sí ohun tí àwọn ọkùnrin mi ti jẹ, ṣùgbọ́n fi ìpín fún àwọn ọkùnrin tí ó bá mi lọ, Aneri, Eṣkolu àti Mamre, jẹ́ kí wọn kí ó gba ìpín wọn.